as well. We said that sentence alone summarizes all the teachings on Christian living. And yes, I wish you a good job. Whosoever you want others to do unto you, do also likewise. Our last lecture particularly we talked on the two gates, the two ways. And two destinations. Let me begin like this. In our effort to find and enter the narrow gate, the straight way. Beware of those who will mislead you. Alas, it is not enough that we have personally so much difficulty in finding the way of life, and that so many set us the bad examples. There are others who deliberately attempt to lead us astray. Láti wá ọ̀nà yìí, èyí eléyìí kì í parí sílẹ̀. Ohun mìíràn tó tún máa ń ṣe kókó ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń jẹ́ àpẹẹrẹ búburú fún wa. Àwọn kan tilẹ̀ wà yóò mọ̀ọ́mọ̀ fẹ́ ṣì wà lọ́nà. In an introduction to this lecture, we are trying to say that this lecture is linked to what we studied last week. Ẹ̀kọ́ yìí àsopọ̀ mọ́ yìí dáa ìwòdó ṣe tó kọjá. It's part of it. Ara rẹ̀ náà ni. Christ now continues to make us to realize that why everybody should strive to enter the narrow gate. Jésù tẹnu mọ́ bóyá ṣe pàtàkì kí oníkálukú gbìyànjú láti gba ọ̀nà tó rọ. We should be aware. A ní láti kíyè sára. Of those who will mislead us. Àwọn tó máa ṣù wá lọ́nà. Brandon John said that even though everybody is struggling to get the right way, ọkùnrin tí wọ́n dárúkọ yìí ní bó tilẹ̀ jẹ́ pé oníkálukú ló ń làkàkà láti rí ọ̀nà tó rọ. There are people àsìkò who will give bad examples to us. Pé àwọn kan wà ní bá a bá ṣe ń tọ́jú ojú ọ̀nà yìí tá a jẹ́ àpẹẹrẹ búburú. That examples cannot make us to go that way. Pé àpẹẹrẹ wọn kò ní jẹ́ kí ọ̀nà wọn kó wù wá. At the same time, there are people who will deliberately want to mislead us. Àwọn kan wà tó wọ́n mọ̀ mọ̀ fẹ́ ṣì wá lọ́nà. So Christ now is warning. Yes, one thing that we should beware. Bika kíyè sára. False prophets. Lọ́dọ̀ àwọn òní èké. These prophets, instead of healing souls with wholesome doctrine, poison them. Àwọn wọ̀nyí ni àwọn wòlíì tí ó jẹ́ wípé kàkà kí wọ́n fi ẹ̀kọ́ tí ó yẹ kóró wọn wo ọkàn wọn sàn, wọn á kúkú gbé májèlé fún wọn. In other words, we should be aware of those who will poison our soul. Bí a ní láti kíyè sára lọ́dọ̀ àwọn tá fún ọkàn wa ní májèlé jẹ. The purpose of prophets and teachers is to heal us spiritually, physically, mentally. Ète àti èròǹgbà ọkàn wòlíì àbí olùkọ́ ni láti jẹ́ pé láti wò wá sàn nínú ẹ̀mí nínú ara. So that our life will be purposeful. Kí ayé wa kó lè nítorí. But there are people in this world along the journey of life. Ṣùgbọ́n àwọn kan wà nínú ayé yìí nínú ìrìnàjò. Who will give us bad examples. Ṣé jẹ́ pé àpẹẹrẹ kúkú máa jẹ́. There are people that whatever we do, we bring poisons to our soul and our spirit.
Christ is now warning that we should beware of them. In fact, most of the lectures we are going to look at before the end of this chapter 7 is focused on being worthy so that you will not be misled. Tonight we are looking at Matthew chapter 5, chapter 7, verse 16. We'll continue from there next week by the grace of God. Verse 15. We read both in English and Yoruba. Beware of false prophets, which come to you in sheep's clothing. Ṣùgbọ́n apanijẹ́ ìkọ̀kọ̀ ni wọ́n nínú. But even if they are ravening wolves. Èso wọn ni ẹ̀yin ò fi mọ̀. That's all right. We are not going beyond verse 16 today. Just look at that. Beware of false prophets. Ẹ kíyèsí ara. Kí ó tọ̀ yín wá ní àwọn. But do warn me. They are ravenous wolves. There are false teachers. There were false teachers among the Jews. There were false prophets among the Jews. In fact, Moses warned them in Deuteronomy chapter 13. Let's take a look at it. Moses warned them. Okay, no, chapter 13, verses 5, 6, 7, 8. So, the issue of false prophets is not just new. Let's quickly look at. But the prophet or that dreamer of dreams shall be put to death. Why? How? Because he has taught rebellion and turning away from the Lord. Who brought you out of the land of Egypt? And bring you out of the house of bondage. That man has tried to draw you aside. Any prophet. Any teacher that teaches us by example, by precepts, by doctrine, by any method that leads us out of the way of life to Israelize where we are in. God brought them out of Egypt to the land of Canaan. And the greatest warning he gives to them, bringing out them of the evil of that, is God bringing them out of idolatry. To come and serve the living God. Any teacher that will now make them return to Egypt, in other words, return to idols, return to the practices, behaviors, actions, and precepts of Egypt. God has a new pattern for his people. They were bought with a price. And God has a new life entirely for them. In fact, from Father Abraham, they were special people who were circumcised. They were covenant people. People with a destination. Father Abraham was looking for a better country. Better than the land of Canaan. So God has never lost his focus in taking the people to a new city that is yet to come. So they had to warn them then that if any teacher, any dreamer of dreams, any prophet will come
and lead them out of the way, back to where they were coming from, that prophet to be slaughtered. Okay. Okay, no, fun won pe wo ni ki wo ni iya ni ran kari ran tabi alalaka lala to ba gbe ju lati dawon pada si le egypti abi mo kuro lojo ona olorun ni pa lo to si so underline that, because that is the issue of that is the beginning of all prophecy in the Bible. Take it pe pe a bi eke one to idolatry because that will be pada si po behavior and the way of Egypt. Another was if wa si abi ilana won ara egypti, another was taking in the short way taking us back to the war. Making us behave the way the world is behaving. Ta fẹ ma ko wa ni bi awọn aye se wu wa. To the doctrines of the world. Si ẹkọ awọn aye. The behavior of the world. Iwọ aye. Idolatry of the world. Iwọ aye. Morality of the world. Any lecture, any teacher, a dreamer of dreams, prophet, teacher, lecturer, call it any name that will lead us back to where we are coming from. Under any by example, by whatever means, that prophet, its Old Testament, to be killed. Oh yeah, we will call him a Biala, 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 a Biala. In 2 Peter chapter 1, chapter 2, okay. Let's, I just want language from Apostle Peter. We'll be getting to that chapter very soon, but not in details today. Verse 1 alone. Shepherd, chapter 2. Israelites are false teachers. They are false prophets. Now, prophetically now, Peter was warning the church that false prophets will be in the midst of the church. In Jesus' teaching, in John chapter 10, which will be referring to as this lecture goes along, the thought of the shepherd of the sheep. Verse 1. I assure you most solemnly, and to go back by no one, no one, no one. If who does not enter by the door into the sheepfold, so matter by the Bible, no one, okay. But finds out some other way. Elsewhere from some other quarter. Ideally, Jesus is the one, is the way, is the one, is the only shepherd that came to bring us back to God. Nori kewai, Jesus ni Israel. Contextually, all the Lord Moses, all that has happened before Jesus came, can be a thief and robber. They cannot lead people to God. Gbogbo awon to ti wa ninu majebu la la to ti all that should be all the Lord, all that has happened to go to share to the presence of God. One go your way the way you Lord, they can never lead anybody to the presence of God. One so contextually they are thieves and robbers. Only at yana na ni won oju fere se ni won gba wole, they came into the middle, they cannot lead people to the way. One money and they do all to get to the way. Lati bi ojo you must follow the good shepherd. And lati se verse 10. Yes. The sheep are coming to steal, to kill, all other things that is different from what the good shepherd will do. They are killers, destroyers. They have no life. The Lord has no life. He's a killer. Ofi ko ni ninu apaniyan. He slaughtered all those under the Old Testament. Gbogbo awon to wa ninu majebu lada ipa to na ni the presence of God. Oni ko won ni wa apaniyan ni. You are ready. O le ki wa ni ko se lati jale. That he can't only in order to steal. Ati lati pa, ati lati pa ran. And kill and destroy. Ni wa ki won le ni yi. Jesus is the only one that came to give life. Yes. Okay. So, any
prophet day. Woli ki woli. That is now picking the law, sitting on rituals, trying to use it to lead people to God. They are still killers and they are robbers. They are destroyers. To ba fe gbe ofi abi ebo kebo lati loru ilana be lati wa awon ile wa si odo Olorun. But when we now apply it to possibly false teachers, wrong teachers, and so on, they are also killers, they are also destroyers. But when you read the chapter, Jesus said, all those who came before me, they are wrong. Ẹnikẹ́ni tó bá wá fẹ́ mú ọdún tí ò ní Jésù nínú òfin tí ò ní Jésù nínú àwọn wòlíì tó jẹ́ pé bí májèlé láyé ṣe gbé kalẹ̀ náà ló ṣe gbé kalẹ̀ àti pé ó ń fún àwọn ènìyàn bí májèlé jẹ́ ó ń pa àwọn ènìyàn. Now you must learn from me because he told you this. You are going astray. You are not on the way home. A ní láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ó sọ fún àwọn Júù ó ní ẹ̀jẹ̀ rẹ̀ ó torí pé ẹ̀mọ ìwé mímọ́. You don't know what is in scripture. Ẹ̀mọ tó wà nínú. All that the scriptures have spoken are talking about Christ. Gbogbo tí ìwé mímọ́ sì sọ sọ nípa Kristi. So if you don't talk about Christ, you are outside the way. Tó o ti sọ nípa Kristi, o ti kúrò wá lọ́rùn. You have been destroyed. And that's why it took time after the resurrection to open the eyes of the apostles to understand him from the Psalms, from the law, from all the prophets and all that the Bible has spoken. Òun ló ṣe lo àkókò lẹ́yìn àdíje láti kọ́ àwọn ọmọ ìdí rẹ̀ láti ní òfin láti ní àwọn wòlíì láti ní ìlú mímọ́ kí gbogbo kó lè. So without background, pẹ̀lú ìfàá we be able to understand why Christ is now talking. Point number two, why Christ is talking warning about false prophets. Point number two. Ìdí tí Jésù fi ń kìlọ̀ nípa àwọn wòlíì èké. He was preparing the disciples or we believers for the future, because false Christ is coming, false prophet is coming, false Christ is really coming. Ó múra wa mọ ènìyàn bí àwọn onígbàgbọ́ sílẹ̀ bí ọjọ́ iwájú torí àwọn Jésù èké àwọn wòlíì èké wọ́n sì ń bọ̀. The Sermon on the Mount was not the end of his ministry on earth, but at the end of his ministry on earth on Mount Olives, where he was talking on the Olivet discourse in 1 verse 11 verse 24 about first Christ that is still coming. Wàásù lórí òkè kì í kú ṣe àṣekẹ́yìn wàásù Jésù bí kò ṣe àwọn ọ̀rọ̀ tó sọ lórí òkè Olivet àwọn ìyẹn ló ti kìlọ̀ fún àwọn ọmọ ẹ̀yìn. I said the final lectures that he gave upon Olivet. Ẹ̀kọ́ tó ṣe kẹ́yìn lórí òkè Olivet. With the Olivet discourse. He now there warn us, Matthew 24, verse 11. He warn the disciples, warn we believers about false Christ and false prophets. Níbẹ̀ ló ti ń kìlọ̀ fún àwọn ọmọ ènìyàn àti àwọn onígbàgbọ́ àbí àwọn lásìkò onígbàgbọ́ nípa àwọn wòlíì èké nínú ìwé Matthew ní kẹrìndínlógún. So what he was saying in Matthew chapter 7, ohun tó ń sọ nínú ìwé Matthew ní kẹrìndínlógún, borrowing from the law of Moses. Making everybody to know that he is the Christ, he is the way, he is the life. Any other doctrine, any other message, any other messenger that does not kill into Christ is heretical. Òun jẹ́ kí àwọn ká mọ̀ pé òun ni Kristi, òun ni iyì, òun sì ni ọ̀nà. Ohunkóhun mìíràn tó bá ti yàtọ̀ tí ò fi ọ̀nà yìí hàn, tí ò fi ìjìnlẹ̀ yìí hàn, tí ò fi Jésù hàn ènìyàn. Àṣìṣe ni ojú ọ̀nà false prophets. Àwọn wòlíì èké ni we are killers and destroyers. Àwọn apanirun ni wọ́n. And so somebody is still coming. Somebody is still coming. Ẹnìkan pọ̀ who will now say himself is Christ. Tá a wá sọ pé òkan ni Jésù. Matthew chapter 24. Ìwé Matthew 11 and 24. Quickly.
Oni eke pupo ni yo si dide. And many false prophets will rise up. Won si tan opolopo je. And deceive. And this many into error. Many will be getting up that will not bring Christ to people. Opolopo ama dide ti won ni le fi Jesu won ni. As they rose up then they will get up. Bi won se dide niba na lo ma. And find that the number 24. Nítorí àwọn èké wòlíì, àwọn èké Christian àti àwọn èké wòlíì yóò dìde. Now, first Christ himself is still coming. First Christ and his prophet are still coming. Ike Jesu now say he's coming. So these are warnings that he has. So let's be patient as we go through these lectures. As you get that background, I repeat. Anybody who will lead Israel back to Egypt, back to idolatry, back to the way of Egypt and the pattern of Egypt, that prophet should be killed. And again, the Job Adam will Israel but as the Egypt. Job Adam but as he boy shall. You and the bear put us in. Maybe next week I'll be talking about that. It was the leaders, the 10 leaders, who decided to lead Israel back to Egypt. They were killed immediately in the wilderness. Àwọn olórí mẹ́wàá tí wọ́n fẹ́ kí wọ́n gbìyànjú láti dá àwọn Israẹli padà sí ilẹ̀ Íjíbítì lẹ́sẹ̀kẹsẹ̀ náà bá àwọn mẹ́wàá. They were 12 leaders. Àwọn méjìlá láti that was sent to spy the land of Canaan. Tí wọ́n yàn nínú ẹ̀yà kankan láti lọ wo ilẹ̀ Kánaánì. And they all came back. Gbogbo wọn padà wá. But the 10 that attempted to lead Israel back to it. Àwọn. God did not spare them. They were killed immediately. Àwọn mẹ́wàá tó gbìyànjú láti lọ Israẹli padà sí ilẹ̀ Íjíbítì. Àwọn mẹ́wàá wá lápá. Except Caleb and Joshua. Àyàfi Caleb àti Joshua nìkan. And God promised them they would see the land. Ọlọ́run sì fún wọn ní ìlú tó wà. And all those who will see that next week. But take note, it is not only the teacher that is in problem. Kì í ṣe olùkọ́ ni the problem. Those who receive the message will also be important. So you have been one, as you have been one against us to each other, it is just the giver of the bribe and the deceiver. They are all, and like the Bible will say, the person who still prepare for the house top. Somebody help me to bring it down. They are all rules. So you that receive the message from a false prophet and follow him, you too, you are in trouble. Pé ẹni tó gba ẹ̀kọ́ wò ní èké tó sì tẹ̀lé náà gan wà ní ewu. So it is not the false prophet that is in danger. You are in danger by following the false teachers. Kì í ṣe wò ní èké nìkan ló wà ní ewu. Àwọn tó gba ẹ̀kọ́ rẹ̀ náà tí wọ́n tẹ̀lé àwọn náà wà ní ewu. I am talking about that in this next week. A máa sọ̀rọ̀ nípa ilé yìí lọ́dún. But that is the key. That is the key to this lecture itself. Kọ́kọ́rọ́ mo ṣí ẹ̀kọ́ yìí. Let it be clear to us. Mo kò yé wa. We are being warned. À ń kìlọ̀ fún wa. You wouldn't say you didn't know. Ẹ̀mí sọ pé ẹ̀. That Christ is life. Pé Kristi ni iyì. And those of you, and he took time, Jesus took time to change the 12. Jesu. Time. Ó bá àyàn láti kọ́ àwọn méjìlá láti fi to make them understand the from the scriptures. Láti jẹ́ kí òye òun Jésù gbọ́dọ̀ pé òun yìí. And these apostles also did their best to lay the foundation for the church. Àwọn apostoli wọ̀nyí náà wọ́n gbìyànjú wọ́n làkàkà láti jẹ́. So we all have a Bible. If you can't read the Old Testament, read the epistles. You understand Christ from the epistles. Tẹ́ ẹ̀ bá lè ka gbogbo májẹ̀mú láéláé ẹ̀ka àwọn apostoli. You can't read them. See what how they are going to talk about Christ. Ẹ ka àwọn ìgbésẹ̀lẹ̀ Eritrea. So no have cause, no have any reason to fall a prey. A prey to false prophets. Ẹ̀ẹ̀ni àwa wí láti dìgẹ́ fún àwọn olùdí èké. You have no cause to fall a prey. Ẹ̀ẹ̀ni àwa wí rárá láti dìgẹ́ fún àwọn olùdí èké. You can't understand the old, you can't know, you know, you can't read it at all. You have the apostles who have laid the foundation for us. Bẹ́ẹ̀ bá lè ka má jẹ̀bú láláí rárá a rí àwọn apostle. You know, God told us no foundation can anybody lay than one Christ has laid. Pé ìpìlẹ̀ mìíràn ni ẹnikẹ́ni kò lè fi lé lẹ̀. The foundation here, if for the Paul lay is Christ. Pé ìpìlẹ̀ tí alàgbàpá mi fi lé lẹ̀ náà ni pé. Even one the Corinthians. Ó kìlọ̀ fún àwọn ará Corinthians. He said, I determine not to know anything among you that Christ was. Ó ní mi ò fẹ́ mo ń kọ́ láàrin yín bí kò ṣe Jésù ti àmì. Ṣé kò ní ìdájọ́ ṣe àmì ìkọ̀dé.
English. Anybody building on, be very careful what you put on it. And you can't money there. No, okay, it's out of there. Nothing I discuss in your midst than Christ. Christ alone. Oh, see, come here to offer my life. If you want to bring anything on the foundation, which word is Christ. Whatever you build on me that is not Christ will be crushed. But, and you that is making it will lose. So that was why the apostles were so tough. They don't know any other thing in the Bible than Christ crucified. Christ and Christ. Mercy, the one from the apostles. So that all of us will know that the issue of following wrong ideas, of saying, this is the way the world is doing today, it doesn't matter. You are destroying yourself little by little. It's not, there is no excuse. And things are too hard. It was not so. No school. The apostles are old school. You better be old school. If you are not old school, you are a problem. Paul the apostle wrote to the Galatians. Galatians chapter 2, verse 4, 5, and 6. Galatians chapter 2. Precaution was because of false brethren who had secretly smuggled in. Where did Paul brought false brethren in the church? These people have been baptized, they are part of the church. Paul called them false what? Why did he call them brethren? He said look at the language, he said they secretly smuggled themselves into our midst to spy our liberty and bring us into bondage. These people, Paul said, we deceived them. We didn't even give them 1 hour in our meeting. So don't give them chance. He said they came. If you read that place. Only 1 hour to talk. But Paul asked the souls. He couldn't even expect Brother Peter. When the issue of doctrine came, he now reminded the Galatians so that they were in the place, all of them, Jews and Gentiles, were eating together, believers rejoicing together, and when some Jewish believers they believe in Christ, the language of Jesus, but they still have the zeal for the law of Moses. When they came, Brother Peter withdrew quietly from where they were eating. Paul said, he rebuked him openly that, what are you doing, Brother Peter? Paul knew, but we need to be what are you doing, Brother Peter? You want to destroy our doctrine. He said, the thing was so tough that Barnabas was about to be taken away. Only or not, the Barnabas said that they So
kò sí ẹnìkan tó lè sọ pé òun ní àjẹsára kúrò nínú ẹ̀kọ́ òdì. Anybody can be misled. A lè darí ẹnikẹ́ni sọ́nà lórí òdì. Kìkì kákìyèsí. And ask this question, is this doctrine Christ? Béèrè dání láti béèrè. This Christ? Ṣé ẹ̀kọ́ yìí ṣe Jésù? This Christ crucified? Ṣé Jésù tí a kò máa gbélébù ní ìlú? This liberty? Ṣé òmìnira ni? Anything that brings fear? Ohunkóhun tó bá ti kú ìbẹ̀rù lọ́wọ́ kò sí Jésù. Whatever will lead you astray is not Christ. Ohunkóhun tí ó bá ti darí wa sí pé kò sí Jésù níbẹ̀. That will lead you back into the world. Tá a darí wa padà sínú ayé. Lead you back into idolatry. Darí wa padà sínú òrìṣà. In Nigeria today, no matter what anybody is talking. Lórílẹ̀-èdè wa, ìlú ni ohunkóhun yóò kẹ́nu máa sọ. Where the world is today. Ibi táyé dé dúró lónìí. Preachers who tell his converts to go on doing politics in this country today. Àwọn oníwàásù. You are leading those congregations to Satan. Oníwàásù tó bá ń sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ pé kán lọ darapọ̀ mọ́ òṣèlú, òun darí wọn sí ọ̀dọ̀ èṣù. There is no how you can play Christianity in the politics of Nigeria today without being Satan. Kò sí bó ṣe lè tayọ ìgbàgbọ́ nínú òṣèlú ní Nàìjíríà ìkó wọn ti wọ́n. I was overhearing maybe yesterday or some few days ago one young man who is vying for a senator. Mo gbọ́ òun bóyá mo kà ní láìpẹ́ yìí. Young man. Ọ̀dọ́mọkùnrin kan tó fẹ́ di. In his campaign chain. Níbi tó ti ń ṣe polówó. He wants to succeed. Come and join the company of the elders. Ibẹ̀ náà ti ń sọ fún pé tó bá mọ̀ pé òfin ṣe àtìyọrí darapọ̀ mọ́ àwọn àgbà. Ẹgbẹ́ àgbà. Ẹgbẹ́ àwọn àgbà. What is ẹgbẹ́ àgbà yìí ń gbà? You if you want to join them, if you want to be like them, you have to be everything with them. Tó o bá ti fẹ́ darapọ̀ mọ́ wọn ni láti di ara wọn náà ni. There's no how. Kò sí bó ṣe lè ṣe. You will bend to them. Kò ní láti darapọ̀ mọ́ wọn. That's just a digression to that. So orúkọ yàrá sí bẹ́ẹ̀. Whichever will lead us astray. Ohunkóhun. Here we are to arrive. You see that. You will know that it is where I started my lecture. Ẹ mọ̀ pé o ti bọ̀ ẹ̀kọ́ ní ọ̀rọ̀. Issue of law. Ọ̀rọ̀ òfin. The issue of what have been written before Christ came. Ọ̀rọ̀ ohunkóhun tí a sọ. No see Christ here. It is heretical. It is a poison to the soul of man. Gbogbo nǹkan wọ̀nyí tá a ti kọ ká tó bí Jésù tá a bá ti dà tá a di Jésù níbẹ̀ àdàmú ni. It's poison. Very poisonous. You will see now in and what was Paul talking here, these Jewish believers, the doctrine he was fighting here, they want Gentile believers to go and be circumcised according to the law of Moses before they can be saved. Ohun tí àwọn Júù fẹ́ níbí ni pé gbogbo àwọn èfìdí tó ti doni tó ti mọ Jésù wọ́n fẹ́ káwọn náà kan di ẹni ìkọlà ká tó lè gbà wọ́n pé wọ́n ti mọ Jésù. Everybody should go back to the law of Moses. Ìyẹn ni pé gbogbo èdè. That without giving the law you cannot be saved. Láì pa òfin mọ́ òní ní ìgbàlá. That was the first conference the apostle held in Acts chapter 15. Ìpàdé àkọ́kọ́ tí àwọn ọ̀sẹ̀ yìí ní. It was a very tough conference. Very tough. Ó jẹ́ ìpàdé tó le. Very tough. Tó le gan. So tough that he took God to use Peter to resolve the issue. Ó gba Ọlọ́run ní Ọlọ́run láti lo Pétérù kó tó lè dojú. And God has seen that ahead. Ọlọ́run ti dìbò ilé ìṣáájú. By sending Peter to Cornelius. Láti ran Pétérù lọ sí ọ̀dọ̀ ọ̀dọ̀. You all remember that Peter refused. Gbogbo wa la bẹ̀rẹ̀. That I can't go there. Pétérù no. Olóògùn ni náà. No Gentile can be part of us. Ó ní kẹsìrí ò lè rí ara wa kò ṣeé ṣe. Jesus tell him go. Ọlọ́run sọ. What I made clean don't call it what. Ohun tí mo ti sọ di mímọ́ o gbọ́dọ̀ pè ní àìmọ́. And when he got there. Ìgbà tó sì débẹ̀. The point whereby Jesus knew if he allowed Peter to continue as a man, things would be difficult. Jesus stepped in and gave them the Holy Ghost without water baptism. Jesu mọ̀ pé tí àlàbà Pétérù bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tó ń sọ pé a da gbogbo nǹkan rú ìbẹ̀rù Jesu. Because they could now tell them
get circumcised, then be baptized, and you'll be saved. As he was preaching, the Holy Ghost came upon the house of Cornelius as he came exactly on the day of Pentecost. Peter has to withdraw. And he called a mini conference. All the Jewish believers they now had a secret meeting. This is what happened to us. Common dogs and rats. What do we do? Nobody can stop us. The conference ended, concluded that they should be what? That was the question of that conference, mini conference. Committee Amma. Get the cash. What do we do now? Amma Moyi. These people. Everyone that got number. They receive what is called. There is no. God is no. We shall not come on to Chibu. That was how they took them to. And solving that need. The point is that nobody can be saved. I don't have time to. You can read it in Acts chapter 15. Nobody can be saved except is baptized and kept all the requirements of the law. He now got up with the new subject. And he began to state the story how he had a dream. How 3 times I can't eat. How Jesus now talked to him that go. Getting to the place. Before he concluded the sermon, the Holy Ghost as we all received the Holy Ghost. Can I stop them from being baptized? Can I stop these people who received the Holy Ghost just as we? This is a pestilent venom.
ẹ̀rí èyí àgbẹjọ́ àgbẹjọ́ òun ò bí àwọn aláṣẹ wọ̀nyí àwọn aláṣẹ wọ̀nyí. And he's moving everywhere, turning the world upside down. So they now came in as a team. And they began to have everybody talking. And the only defender in that conference was Paul and what? Barnabas. They were only facing Paul and Barnabas. Who brought the gospel of Christ alone. Including all the other apostles, they were skeptical about his ministry. They accepted the best in a way But when the conference was so tough and there was no solution, Peter went to his pocket again and brought out what happened in the house of Cornelius. Everybody couldn't talk. The only person who talked, the elder in Jerusalem, brought another problem. Now, let us write to believers everywhere. And send this man of God, Barnabas, Paul, they now choose Judas and Silas, and they now wrote a letter to all the churches. Tell them that no circumcised your children, don't eat food offers to idols. They still went to the law and bring something as you listen to me. But what they brought out, Paul didn't argue with them because he knew his minimum. Anybody who understands Christ, Paul overcome that assembly. So do we now see why Paul and all the apostles were so tough on the issue of wrong doctrine? Basically, on the law, first teacher today, take any first teacher, is either going to the law or the prophet. I was telling one man of God some few days ago. Because I knew the time he was using the book of Revelation and the book of Jeremiah. If you ask him to come and preach in this church then, I was almost carried away. He will stay at the door before he comes to preach. He will stay at that door and read Jeremiah chapter 7. All you that are entering this tabernacle from this door. If he goes to a king's house, to a governor's house, before he sits, he will stay at the door and eat. So we are discussing. I say your message that he gave is purely Moses. Mo ni ẹkọ ẹni ẹdun. I'm telling you that it's Moses.
ẹ̀kọ́ yẹn ẹ̀nà ọ̀gbẹ́ mọ́sẹ̀ òfin ni ó ní kí ni mo gbìyànjú àti sọ mo ní nǹkan tí mo sọ yẹn gan náà ni mo ń sọ. Ẹni tí o bá ti gbé Jésù
Kristi ti a kaba tẹlẹ mọ ti a ti oku rẹ fọti le fun tọkọ lori rẹ kii ṣe rere kii ṣe rere kwasi gospel kwasi gospel o dabi irere kii ṣe rere. Just like gospel not real gospel. Bàbá wa ló sọ bẹ́ẹ̀ o ní ẹ̀yà sí irere mẹ́rẹ́ o ní kii ṣe òmíràn kii kù ṣe rere. Your allegiance to Christ, you are now transferring it to another opposition gospel. So, what do you have to do with it? So, what do you have to do with it? Oruko won ni opposition gospel. Uno o se le fun ani goro. O je ki irere tun ni goro. Wa ni o te gba Jesus. Gospel. Eh, won ni ko je to gere won. It is very difficult for you to combat pain. O le ji, o ti je ki se se le fun ani goro. Eh, tori se won lo je ki se de. Mainly because of pain. You are ready. Yes. Continue. To the scripture.
Remember when Jesus talk as in any again. That same scripture. What is one in here? Am I about 22? What am I about so? All of them are called what? Overseers.
olórí ìfàgùn ní ẹgbẹ́ tó ń ṣe àwọn olórí ìdáwọ̀ tó bá sí à. So as many units we have in this church, we have overseers for all those who are there. All my unit leaders there are what? Overseers. You are now bishop. Ilé ṣàbí alábòjútó ni mo mọ bishop sí ni wọ́n. Ẹgbẹ́ tí bá wù sí ìdáhùn ọmọ ọ̀rẹ́ mi kan mú ẹni ọjọ́ mẹ́ta. Friend of mine too. Recently, she became a bishop. Náà ló di bíṣọ́ọ̀bù. Orí pé òjíṣẹ́ ní wọ́n ṣe ń ṣe báyìí òkú orí nígbà náà. A ti gé báyìí. Ó wá fi ìlà kan lé lórí. Ó ní ṣe ẹ̀rù pé mo náwó lọ́pọ̀lọpọ̀ ni mo lè ní ọ̀nà bóòrùn ṣe náwó kó tó ṣe ọ̀pọ̀. Control. As a one Lord for the
Where are you?
àwọn kan ti dé láàrin. I want to draw the seven. Wọ́n fẹ́ fa àwọn ọmọ yìí. Set that for you. Wọ́n ní mo kìlọ̀ fún yín. Doctrine pushers.
these wrong teachers, they want to claim to be apostles, they want to be gospel as well. Paul said, I want to maintain my independence from them. We are not the same. We are not preaching either gospel. You are reading. Can you see? They are false what? Because they are preaching the law. False apostles. You are reading. But such men are false prophets, false apostles. Yes. Counterfeits. Deceitful workmen. Deceitful workmen. Masquerading as apostles. Masquerading as apostles. Of Christ. You are reading. Yes. You are reading. Only Satan is the one who is getting it. And it is no wonder, for Satan himself masquerades as an angel of light. Did you know that this morning should be angelic? Today till tomorrow, Satan still do that. So, may God help you to do, my brothers. This is our post to you. Tell you what. I repeat, all those who move away from the new gospel, go back to the law. Period. And they can go back to the law. All assembly that we call church, or let me pay your money. The church here will now have to reward their false apostles, masquerading as the angel of life. We want to get to me. To Timothy, the one, 1 Timothy 1:7. Paul to Timothy. Timothy. If we are like a Paul with Timothy. 1 Timothy 1:7. They are coming to tear.
mo wa lati faya. According to one man, he said, they are foxes. Foxes in cunning, moose in great, moose in great. Mo je kolo fodo ninu are kiriki. They came, the worst enemy of the sheep. Let me read this and provide complete this letter. Every hypocrite is a goat, the sheep's brother. Every hypocrite. And it all part of the world. It's a goat. He only appeared to be a sheep in the church. It's a goat. But a false prophet is a wolf in the sheep's clothing. Not only a sheep is the worst enemy of the sheep. He comes to tear and to devour, to scatter the sheep and to drive them from God and from one another. Any wrong sermon, we start off. Those are the wolves in the church. All those sermons. For you to hear any sermon in the church and for other brother or sister to greet you, there are so many sermons in that form of the city. This lesson will continue by the grace of God. Amen. It's quite new here, boy. You lost it. But the thing is that we can't separate the person you are following from your life. Then, what you are saying, we say much concerning what your life will be. Whatever you hear, will determine your life. Whatever doctrine you subject your life to, will determine what your life will be. So you should be careful of what you want to hear. And then that fear will follow. And the end. So, two sides to mention before I come to you. Make me to understand. Help me not to go astray. Help me with your Holy Spirit. For me not to follow the record.